o ma se o arabirin yi ni agbo wipe o ti to bi ojo merin to ti jeun gbeyin pe o wa wa sinu oja lati wa toro pure water bi lati wa gba awin pure water ohun ati awon omo re nibe ni o ti subulule boya oyi lo ko loju ṣugbọn gẹgẹ bi awon eyan to wa nbe won ni ati ojo merin lo ti jeun gbeyin ki olorun saanu wa o O la mi ya no kure na bi rescue mi o janu da wo jo fun mi o ta wa ba mi pa wa nu o ma ma lati je rin lati je lo ti je nbe yi ninu oja ba iso le bi bo lo su mu si ninu da wo jo fun te wo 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 ninu da